náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa àti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa Bísí Olókè Show lè tó Alábí Akẹ́wà jẹun bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ òun ẹjọ́ wà bẹ́ẹ̀ mú ẹ má gbé kúrò Jíbọ́lá o tóró ń kọ́ nínú pọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá Bísí Olókè Show lè tó báyìí náà ni o. da kuma bago wannan mun nan ta nan gobe insha Allah.
zuwa, bago na zuwa, asuwaji yana zuwa, ana tabbatar da alheri. Niger! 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 Nigeria ba! Niger Samago! Niger Samago! Niger Samago! Samago!
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.